Ira ti lo ogun adun ododode je ti lolo Ira ti lo ogun adun ododode je ti lolo Ira ti lo ogun adun ododode o fu loke Ira ti lo ogun adun ododode Yoruba omo duduwa ewa wojuwa mo kosika ta ba soke idobori ewa wojuwa paniyan ira ti lo ogun adun ododode je ti lolo dai lo ba bala ige fun wa na Mama da Yoruba loro Ashere titu eri to pa bola igere o ododo ti de e wa woju apaniyan Ira ti lo ogun adun ododo de je ti lolo ta lo pa bola ige ta lo pa ibere kan lagbara ni Mary, ti fe idahun kiakia former minister na to general of the federation beni gomina na fun ipinle oyo wa igbagbe omo wa lesa oke oloye bola ige darale akoni lo nile odua osun tigito pelu sidaro gbogbo olupa lolo minu kokuto owo owo ole bo nje senu eru jeje mese ida ese ole dagiri ki lona Adanu la wole te enya sarako Ika oje para mele o dagba Kai Ama ta walu luare Panige Kene bola ike shifu wa Kilo de Kilo fasaba bi kwe Kilo gbalo wa Che mwa mama pane Abo sesi Abin shilo sesi Che mwa riri jene pa kwe Abo kufu wa Kisi ni eri ti mwa ri gen Iku ile lo pa bola ike ni Abi tita Abi ku ogun ti pa kikaju Iyiola omisore lo pa bola ike bi Misofa Kene di eto fi pa Kene wa jondu Kisi lanfani ti ku bola ige fe se fo mi sore akanda awikonko asoro lugbo oloro kabo mo le gbegun loju mo le to salaya o je mi e ai le ja ni le baba mi o debi tamba beto eyan ba le ja odan waju ta le baba ni gbige ni mo si bi ti o le ti ja ai to do to se gongo diju akere diju ti mo ba diju awikonko loju oloro ni yi n ba po oloro o se ni ni ngo so eni to pa bola ige fun gbogbo aye gbo kabo oni la si foju ase bi han ni gbangba ase ibi afoju oko si tele ona gba be rara o wa lori Aseni to ye ka mo pe lo le gan ni fojo olosa wo ni igi kan o ni le titi ka akuko omo le so yo so dandan ni because bo made ba soju mese mese bi eni po fe sokun tagbalagba se pe ngbeju woro ye bi eni po fe gbe eyan mi amulagun tete bo ba je bi won da lebi o je bi e oni la yan ju gbogbo oro to diju nipa iku bola ige a fi pa soro ka ye fi ata mama ata mama ko joba won ni le mo eni to da so bori ta fa sile odua o wa ni okoko oni la siri amoku se ka ma tu bi iwe kola kilade o ti da bẹẹni o si takiti ti o fori sọlẹ oni ni ngọsọ ẹni tó pa bọlá igi gangan ló bá ti pa papọ mọmọ fẹ sọtàn lóní o mọmọ fẹ sọtàn káàbọ sì sọ mọmọ fẹ sọtàn lóní o mọmọ fẹ sọtàn a gbọ dandan tó ẹyin èèyàn mi nílẹ odua ẹ ti gbẹjọ ẹnìkan ẹ sọ panu ó yá ẹ wá gbọ òde kejì ẹjọ kẹ ẹ tún ọpá yẹn mú padà kí kúkú ṣe ẹbí wa orin tí wọn ń kọ sí wa létí ni bó náà ń kọ bọtì abarujọ olóore faraye ó yẹ ká lè ro tòsíkà ìdá náà kí jẹrú tó mú lè mẹni àríṣà òótọ́ ni pé díẹ̀ ni tàlàbà nú apẹ́ ẹdun kí ló kàn án n ò bómi ṣoore tán àbí èmi àti bọ́lá ìgè kì í ṣe mọ̀lẹ́bí àwọn ò mọ̀ rí bọ̀tì àmọ́ bọ̀tì àmọ́ mo jàǹfààní ètò ẹ̀kọ́ òfin láyé bọ́lá ìgè gẹ́gẹ́ bíi gómìnà èmi náà jẹ́ bẹ́ẹ̀ ni a sì máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi olódodo kú sí pé ìkà kí n wá mọ́wọ́ lẹ́ràn kí n máa wò rẹ́ ṣe mọ̀ pé gbogbo ara ajakọ́ ló lè gbarú ẹ̀bí àṣà mi kí gbó wọlé kájọ́ mọ́ gbó gbogbo ajakọ́ ló lè máa wò bọ̀ bí ọ̀dọ̀ yọ lọ́jọ́ kẹtàlélógún oṣù kejìlá ọdún 2001 ni wọ́n yin ìbọn pa bọ́lá ìgè sílé ẹ̀ tí ń bẹ ní Bodija Ìbàdàn mo bá ní àwọn apààyàn wọ̀nyí ò lè mú èyí jẹ́ o odidi minister of justice and attorney general of the federation àjẹ́ wọn ti pàbíjì o ti dópin ẹran jíjẹ gbogbo àwọn apààyàn wọ̀nyí ti kábì o ti ń káwùsá lọ́jọ́ pípẹ́ o ti wá fi ẹnu kọ́ odi ẹyìn wàyí yọ ọ̀yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ àṣọ ni
Ay, owo oni pe ba won jare. Beni. Asiri oni pe tu. Ni won ba bere si ni ko yan o. O mu olodun. Orisirisi itan la ngbo leyin re. Agbo ti fra yo. Agbo. Won lo Omisore gan ni prime suspect. Di so far. How manage? Mo lori. Se Omisore lo gbe ibon lo si ile Oloye Bola Ige ni Bodija ni. Abi awon to pa Bola Ige lo wi fun olopa. Wi pe Omisore lo ra won. Baba lo ran won. Wadi awuru ju ba bere. Asiri oni pe tu ni gbogbo wa nwi. Ireti pepe wa sokan do lojojo kale. O so da la. Areti reti eti di sesere karodo kaso kini kara ile omo mu obi ogun eku mi lagbe se loko tin doro oganjo afiyi to ba fe wasu egbe re emi na so be won ba gbe Omisore won gbe o lo 56 days lati mole kilo de ni won ba tun gbe iso sile ah ati mole lo ti dibu to wole gege bi senator sile igbe ma so fe agba o mo ni lo ati gba na ni gbogbo wa ti bere si ni foju apa yan wo Omisore Kolong o dari de me include me won sa se gbogbo e balabala ba o ti e wa ya agbon kankan nipa ku Bola Ige ba ni pa fe owo ti kan wo iwadi ti teri sodo won ti baba won so mo bede bo ba tin bo ni ipinle Osun nikan nloro ku Bola Ige ton je yo bi e ba ti dibo tan ko to digbere nu soko to were won tun gbagbe e ah tun ni gbon kankan mo won ti wa sodo lodo ayafe to Omisore o ba jade po won odu gomina nikan so ni wo ni wo ke nloro ku Bola Ige o ne je jade lo wa de bere ti mo wa n bi ara mi le yi pe kini ta lo pa Bola Ige kini de ti won o fere won mu se be na ni won lagbara to ni de to ba je Omisore lo pa Bola Ige gege bi an se wi se Iyiola iyan buru afaja Awikonko loju oloro ma fo gba yan ga mo ba bere ofin toto temi o bere wa de bi ake omo olusina ninu iwe kola kilade igban wo wa ko ni mo ti mu eni to pa Bola Ige bo lo ti mu orun owo mo ti mu eh jo le bo orile de mi Nigeria le mo ki o I salute na ilo ti itaje sile awon alaise ati kan lo ti dabi ere mode orile ide ti emi eyan o ti je nkan kan bi won se pa Bola Ige ni won se pa kone situ akanje ala o danu ko won je ti ha me ni to padu ni ekun lo ba ikun wa oro lo fa oro ni tete October 5 1969 ni kone situ akanje omo Yoruba tata o padanu emi e lona to ruju die Brigadier Emmanuel Ikwe to gba ko leyin re lo salaye fun wa bo lo wi tore mi o sin bi o gbe sele ko soju mi mo fe bere na won lo wa ninu helicopter lo nikan ah according to Emmanuel o kurukuru wa gboju ojo kilode and again epo tan ninu helicopter so ni pilot so ba ja ko sori ige ah bi kone situ akanju se kunu o se ngboro buti amon buti amon awon ojogbon ni lakaye daba yari won ni owo won fariga ba so deri ame se ko lo abina won ni won yin pa situ ala o ni asi ojo ti pe te tin pa yan bi eni peran lori lede yi tori ki wa ni won se pa situ akanje na ta lo pa idan won ni ko tojo mi nu kuru kere iwadi ba bere o autopsy toje ojulowo ba jade nipa iku gan to pa kone situ akanje lati owo Dr. Adeyemi Ademola chief medical officer ni federal ministry of health ni time yen o ni esi abajade akoko ti le se ologun gbe jade fake ni inu gbogbo eyan lu ba do sekin wipe ododo ni pe foju han eh otito le ke eyan reyin iroyin ta gbo ba ni lokan je ona soja lo pa Dr. Adeyemi Ademola danu manu le re ti nbe ni koyi to fe fi result lojo ketalelogun osu kewa odun 1970 ameni to pa kone situ akanje o doni asi meni to pa Dr. Adeyemi Ademola dola eni to pa de legi wa amọ amọ de ni jeri agbe igbe kudanu be awon mi alaise Alfred Lewani Suli ati Adedeji Kudira ti Abiola MPO Abiola Arimasha to ye ki won ku tu e bi ade be ni se wo ni lati meni to pa fun so William abi ayo dara molango what of dile arojo dipo dina sodun ayo lagbajo wa lebe ni abeyin o mo wi pe awon to pa Bola Ige meni to pa fun so William won mo now ah won fi fun so William si balance equation Bola Ige ni gbogbo e se weku o so koko abi ma to ye gbogbo wa
mọlẹs ni ti le nto lohun mi o ti e wa fe da soro iku bola ige on gan tele ah fe da si tele bi ki ba se nu ojo meta yi ti won ni buhari ni ki won lo si iwe esun ipaniyan iku bola ige ati di ki bo pada won ba ni a je pe asiku oro tonu asiku to mo fe foju ase bi han baye ri asiku to ti gbangba o dekun ti kedere oto di eye beye be oro to ba dani lojo ki ko ni leti o ti o lati bo sun mi ti sun kan giri ta lo wa pa bola ige o ti wa koju si e ba won lo won bo won lo mesori lo pa bola ige Christopher Iyiola bi ko olohun ma jori ota ko yan ni keyin o si ma gbadura duro mo o mesori tori ese aimodi o lo 56 days ni ahama ojo merede logota gbako kini reason ti won fi lo iku bola ige mo mesori won to papa sile very simple and straightforward o ya sa wo ija nbe laarin bola ige ati mesori o je bi e ijalu ka wa ni ti se adehun ni bola ige ati Bisi Akande lo si doju adehun de abi ege se nkese ni tapa abi omo eyan wo ni won okirin bo ni kun ti oni fa binu yo mo ma je wo nko mo je wo ati mi na agbara ta o mesori fe se gomina ipinle osun abi se eniyan lati 1998 o si pe ko si yi pada titi doni o wa gba form labe egbe osilu onirawo alliance for democracy be lo wu Bisi Akande na ko se gomina ko si lowo lowo o mesori lowo gidi lowo lai ti osilu o ri jaje yato si o lo kiki omo eyan o lagbara o si lagidi die e tori roda mo le so loju o mesori baba lagidi o ba wa lagidi ni abi won iba ti padanu se be ni apa yoruba o ba ka won pe ni were ni kukuru ede sa o mesori gba form gomina labe egbe osilu ad olohun o foriji abraham adesan ya pelu bola ige awon mejeji lolori ba o mesori se pade idakonko Iyiola tiketi ti eun o se ja fun bisi ki wo se gba keji re to ba wa pari odun merin sa kan pere to fe lo ki wo bo be ko se ti e o mesori ba gbe tiketi kale o lo to se nawo tegbe alliance for democracy fi fese rin le ni ipinle osun ṣugbọn gẹgẹ bi asa yoruba pe ki pe wa ta fi doju adehun de ki Bisi Akande o to pari odun merin akoko ogun atoje ti bere si ni dide si omisore kennedy ipo gomina ti dun mo Bisi o fe se lekeji o si mo pe bomisore ba ifese rin le ninu ijọba ko ni rọrun ko ni easy o believe wepe omisore ati gain grand gan kí a ni wọn bá gbìmọ̀ pọ̀ wọn yọ omisore dànù gẹ́gẹ́ bíi igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀sùn wọn gbàgbé àdéhùn komisore ó fi ẹjọ́ sun abraham adesan yà pẹ̀lú bọ́lá ìgè lòún wí ló ń sọ wọn ni ìwọ ọmọdé yìí wàá láti ẹgán ti pọ̀ jù sá ìgbà mélòó ni yóò fi parí ọdún mẹ́jọ ọdún mẹ́jọ kẹ̀ ńgbọ́dún mẹ́rin lájọ ṣàdéhùn wọn ni ọdún mẹ́jọ ni ó ṣe wọn sì yọ alẹ́nu mọ́ lomisore bá ikú nínú ẹgbẹ́ òṣèlú ad ó wò ó wípé kì í sẹnu ọ̀bọ tí wọn nìkan lè wura òṣèlú ti dùn wọn yẹ kó dùn lẹ́nu agilétí náà lọ́ba ìbọn sí pdp ó ń bá òṣèlú ẹ̀ lọ ní pẹrẹu níbẹ̀rẹ̀ ọdún 2001 ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílé gómìnà ìpínlẹ̀ èkìtì ń táìmù yẹn níyà adébáyọ̀ ládó èkìtì sẹ́nitọ́ ayọ̀ fásánmi ní ṣe ìfilọ́lẹ̀ ìwé kan ibẹ̀ ni omisore àti bọ́lá ìgè ti kọ́kọ́ kọlura ní gbangba omisore ti wà níkàlẹ̀ kí bọ́lá ìgè ó tó dé ó ń wo programu lórí cnn kàkà kí bọ́lá ìgè ó ṣe bí àgbà kọ́ lọ jókòó sáàyè tiẹ̀ omisore lọ́kọ̀jú sí ilé o omisore ṣé kò yẹ kó dìde kéèmí àgbàlagbà abó òrí mi lórí ìdúró ni níyà adébáyọ̀ gan mọ̀ wípé wàhálà kan rúgbó bọ̀ ṣùgbọ́n lọ́kìlì omisore ọ̀sán kankan bọ̀tì ẹni tó sọkù sórí òrùlé ọfẹ gbọtì ẹnu onílé tá a bá fún dundun ní ìfúnkúfún ìfọkúfọ ní ọfọ bọlá ìgè òkú olójú kan ọtúnba iyiola so rí pé àgbàlagbà ló dúró síwájú ẹni so ní dìde kó kí mi ni nbẹ lomisore ti sọrọ pé ọwù èmi náà kì í sọmọdé àgbékọrùn roko mọ àgbà sì ní tara mi sà ẹyin yín ní sẹlẹ tá a fi hàn ní wáyé tí wọn ní wọn sì fìlà lórí bọlá ìgè ń tà sí gbọ́ ni wípé omisore lọ́rọ̀ àwọn tọ́ọ̀gì pé kí wọ́n ṣe mí wáyé omisore ọ̀hún ló tún ṣàwárí ìfìlà ohun tó fi lé bọ́lá ìgè lọ́wọ́ lóòótọ́ lóòótọ́ ni àwọn olólùfẹ́ omisore ló sì fìlà lórí bọ́lá ìgè ìrònú tiwọn ni wípé wọ́n rí bọ́lá ìgè gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ kò wá pẹ́ p
pupo leyin isele afi oni fe yi ti awon agba nipa wole Bola Ige Ibadan ti won pa sinu le re bejo aije won da yoruba loro isaya wa yo a so pe aje ki lana omo ku loni ta ni o sai mo wi pe aje ana lopo mo je o ti satain mi we aje ana ko lopo mo je o ti o mo kan sa koko ididi e ni coincidence ni aje to po mo je gan ko se ni to reje lenu e be ni a ronu kan koda o rin o yan ka kire ilu ni gogo wa si wole a si tun pe eyan gidi ni an wo gege bi eni mimo eyan buku pa mo wi pe o ta fa soke yi do bori ni to akanda ororo jade lenu sere sere bi tejo bi awila de oro rojumo ajojo gbagadi e je kin la po oro han yin o je bi ka le ba ajo rojo asebe a foju asebe le da buti amon oro enu eyan mefa ototo ni ngo fi pari oro mi Muyiwa Ige la koko o lo mo Bola Ige tin be ni bi sele ohun to wa ngba na eni keji ni Olugbenga Adebayo Frayo Frayo si be mo lo ki kiyama lo si keta lo si keta aburo agbejoro ni Festus kiyama eni kere ni Sunday eyin dero former inspector general of police wa igbagbe Odusanya ati Olugbe Aliaje Lamadesina Lamadesina o je gomina ipinle Oyo ni time yen o ti dada Muyiwa Ige first prosecution witness ko soro ni ile ejo giga Ibadan appendix 1 in the high court of justice Oyo State of Nigeria in the Ibadan judicial division Odin at Ibadan the state versus Iyiola Omisore first prosecution witness Mr. Muyiwa Ige of number 21 Sariyu Ade Bisi Road new Bodija Ibadan states as follows Eme Muyiwa Ige omo loye Bola Ige ti mo n gbe ni number 21 Sariyu Ade Bisi Road mo wa pelu baba mi oloye Bola Ige ni gbogbo ojo isinmi ojo ketalelogun osu kejila odun 2011 ajo rinrin ajo lo si ilu Eko lati lo gbe egbon baba mi tara won oya wa sile iwosan ade ilu Ibadan pada ni dede agun mefa irole koja iseju gbe meedogun ile iwosan oluyoro lagba lo tara ta ba se gbe won sile ni ile iwosan tan a pada si number 8 Akinlabi Sanda close omo olugbe ni bi agun mejo ale koja iseju meedogun si ogun iseju baba mi pase fun awako ati eso alabo wa pe ki won ori daju pe awon gbe ati mi lo sile e to wa ni ring road ko to di pe won lo jeun ati mi atanti mi ati baba mi wole emi atanti mi lo ri mama mi ni yara ti won daddy mi goke lo nti won won lo si yara won gbogbo e na oju bi iseju be meedogun lo o ta wa ninu yara mama mi leyin ta de o emi iyawo mi omo mi cousin mi aunty mi ati mama mi lojiji lawon igiri pakunrin meje kan wole pelu ibon lowo won okan gbe pump action dani okan mu pistol lowo won ko gbogbo eni to wa ninu ile sinu yara mama mi gbolohun akoko ti won so ni pe won ran awon lati wa pa gbogbo wa ni o sugbon ti mama mi ba ti le ku gbogbo owo ile okiri ti ba nbe nile fun awon a je pe awon oni pa eni kankan ninu wa iya mi ba bere si ni be won bi ki won dakun dabo ki won mo pa eni kankan o sugbon gbogbo owo ti won ba ri nu ile ati onkun to ba tun wu won ki won ma ko gbogbo re lo won tu bagi mo mi mi won gba gbogbo ile yebe yebe gbogbo nkan eso ti won ba nbe ni won ko gbogbo owo ni won ko lo leyin igba ti won ti mu wa nigbe ko tan ni o iye awa ti won ti mo le je mokanla lojiji la dede gbo iro iban awon mejeji yen si wa pelu wa won duro ti wa fun bi iseju bi meji si meta si leyin e ni won ti wa menu yara mama mi awo o ti e mo wipe won ti lo asa bere si ni gbadua buti after 15 minutes ta ti gbo iro iban yen eni kankan lekun la ba bere si ni pariwo eje jesu eje jesu oni to to kalekun pada mo ba gbo ngegbon mi kan leyin ilekun la ba pariwo pe won ti wa mele ni o won ti wa mele ni o o si ilekun fo wa emi atanti mi sare lo soke ni yara baba mi
aba won ni lele ti won je rora aba sare gbe won dide kilo wa sele bayi la sakiyesi oju ogbe iban laya won lo gangan ibi ti emi wa gangan atawa atawon eyan kan sa asa gbe won o di osibitu oluyoro nibi ti won ti pada so fun wa pe won ti ku eje kin danu duro nibe won ninu oro ti Muyiwa Ige omo loye Bola Ige so fun rare o so gangan ta wa jo fi oju agba wo bi won se lo iku Bola Ige mo Iyiola Omisore o lo se papo ninu apa keji ta lo pa Bola Ige ta lo pa Bola Ige like page mi lori Facebook Akanda Oro Awikonko tabi ke subscribe si YouTube channel mi bakan na as usual Akanda Oro Awikonko tabi ke je ka pade lori radio mi Awikonko FM online FM radio ni e download we ni Play Store live and direct asi jo ma gbo ra wa tabi lori website mi www.akandaoroawikonko.com.ng www.akandaoroawikonko.com.ng aju wa se o.